ẹ lọ́wọ́ abijókòó ọ̀gá mínísítà àìlọ́pọlọ ní yọ ilé ẹnu ẹ mọ nǹkan tọkàn ẹ̀yin náà kàn sáfẹ́ háàtì tàbí káwọn oníròyìn ó lè gbé yín jáde rádaràda lẹ ń sọ bí aláìsàn tó lómi ẹja korò. ojúmọ́ bá ti mọ́ agogo ọ̀rọ̀ adókangó bọ́yẹ̀ bá ti là ṣẹ̀kẹ̀rẹ̀ ọ̀rọ̀ àfọwọ́yọ̀ bẹ́ẹ̀ sì rèé ọlọ́run bá mi gan fúnra rẹ̀ lọ̀rọ̀ ọkàn gbẹnu àwọn ọmọ adarí oorun sọ ọ́ jáde ni. àkàndá ọ̀rọ̀ Awíkonko ló kọ mi. àjàó àró Awíkonko asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí baba ńlá baba ọlọ́rọ̀ ó sì. ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ìròyìn kan jáde látọ̀dọ̀ ìjọba àpapọ̀ bó bá jẹ́ lórílẹ̀‐èdè tí wọ́n ti kúndùn ẹ̀kọ́ tí wọ́n fẹ́ràn ìmọ̀ tí wọ́n sì fẹ́ràn ìtẹ̀síwájú àti ọ̀làjú ó yẹ kí ròyìn ọ̀hún tàn káàkiri orí ìtàkùn ayélujára but unfortunately orílẹ̀-èdè ta ti fẹ̀ tẹ́lẹ̀ pálapàla ni ọ̀rọ̀ tí ò tó nǹkan là á gbé pọ́n bó bá jẹ́ ibi tíyàwó ààrẹ ti sọ pé kí wọ́n máa takàrà wọ́n máa ta yéré ta kúlékúlé wọ́n máa sun bọ́ọ̀lì tàtàgbàdo lẹ́gbẹ̀gbẹ́ títì wọ́n rẹ léyìn pín káàkiri bí ọmọ yẹndẹyẹndẹ. meanwhile ṣe ni wọ́n sì yàwó ààrẹ gbọ́ kò sọ ní sọ àbùkù kò sọ ní sọ ẹ̀tẹ́ bọ̀tì gbólóhùn náà pọ̀ jù fún yàwó ààrẹ láti sọ jáde bí ẹni pé wọn ò fẹ́ kọ́ ọmọ tálíkà kí wọ́n ṣoríire bí ẹni pé wọn ò fẹ́ káwa náà fàwé ìbò jẹun bí ẹni pé wọ́n fẹ́ ká gbé ìgbé ayé ẹrú títí tá a fi dàgbà tá a dògbó tá a fọwọ́ okùn lélẹ̀ láì sòṣùgbó kọ́lọ̀ wọn ṣàánú wa kọ́mọ sórí tí a náà lórí ẹrú kólódùmarè sórí wa lórí àpèsè kọba mímọ́ kó dé gbogbo iṣẹ́ wa ládé porongodo kọlọ ọmọjà ṣe kákú sórí ẹ̀. kẹ́ni ìròyìn ọ̀hún ó náà ní lórí ètò ẹ̀kọ́ orílẹ̀-èdè Nàìjíríà bẹ́ẹ̀ bá gbàgbé ẹ̀ka ètò ẹ̀kọ́ tá à ń lò lọ́wọ́ tàbí lànà ètò ẹ̀kọ́ tá à ń lò lọ́wọ́ náà ní 6334. ìjọba Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wa ní àwọn scrap ẹ̀ eléyìí túmọ̀ sí pé wọ́n parẹ́ ṣé gbàgbé ètò ẹ̀kọ́ tá à ń bá a lọ kí 6334 tó dé òun náà ní form 1 form 2 form 3 form 4 form 5. ńgbà tí wọ́n dá 6334 lẹ̀ ẹ̀já sọ wípé ọdún 1986 ni wọ́n dá lẹ̀ láyé ìjọba ajagunfẹ̀yìntì Ibrahim Badamasi Babangida lóòótọ́ ni wọ́n ti ń po kíní ọ̀hún pọ̀ kó tó di 1986. According to ìwádìí ó dàbí ẹni pé láti 1977 ni àwọn ìjọba tí ń bẹ lóde ńgbà náà ti ní kíní ọ̀hún lọ́kàn bóyá ni wọ́n ti bẹ̀rẹ̀ rẹ̀ ṣùgbọ́n Badamasi Babangida ló implement ẹ̀. láyé ìgbà náà ká sọ pọ́dún 1986 wọ́n bẹ̀rẹ̀ 87 ní second set 88 àwa ní third set lélẹ̀ tó túmọ̀ sí pé 40 something years ago ni wọ́n ti gbé ìgbésẹ̀ lórí ètò ẹ̀kọ́ 6334. kí wàá níjọba àpapọ̀ orí tí wọ́n fi láwọn fẹ́ scrap ẹ̀ wọ́n ní more than 20 million ọmọléèwé ló drop out láì tí ì dé secondary ó túmọ̀ sí pé bóyá kí wọ́n tó ṣe junior WAEC àbí ní kété tán fẹ́ ṣe junior WAEC more than 20 million students ló drop out. lóòótọ́ ni pé àbájọba sòye tí ń sòótọ́ ọ̀rọ̀ pé kì í ṣe system of education ló drop wọn out bí kì í ṣe system of government tí ó fààyè gbọ́mọ mẹ̀kúnnù láti kàwé ẹja yé parọ́ tanra wa kò sí system of education tí ó bá wa lára mu níbẹ̀ làwọn kan ti ń paasi níbẹ̀ làwọn kan ti ń tẹ̀síwájú ẹ̀kọ́ wọn níbẹ̀ làwọn kan ti ń graduate lọ́wọ́ sàwọn tó kù ọwọ́ tí ò tẹ́nu ni ìka tí ò bára dọ́gba ni nígbà wọn ti ń bẹ́ ń pò ìjọba lásìkò yìí ilé ẹ̀kọ́ ọ̀fẹ́ wọn lọ ìlọ aburú bàbá ṣe ilé ẹ̀kọ́ àkọ́bẹ̀rẹ̀ àti ti girama lẹ́kọ̀ọ́ ọ̀fẹ́ káti ẹ̀ sọ káfí lẹ́yìn ṣe àǹfààní kan ṣoṣo tọmọ mẹ̀kúnnù ó rí jẹ́ ńbẹ̀ ètò ìlera gbówó lérí gọbọ yìí mind ẹni tí ó bá lówó ètò ìlera tó gbówó lérí àkàgbó fúnra wa ṣùgbọ́n ètò ẹ̀kọ́ owó tọmọ fi ń lọ léèwé nìsín ó ju owó tọmọ fi ń ṣoríire láyé àtijọ́ lọ. mo sọ fẹ́nìkan bóyá náà àbíjẹta pé owó WAEC tí mo wá tí n ò rí san 2100 nígbà tí mo padà san mi wáyé 1100 ẹni tó bá wà ńbẹ̀ ńgbà náà yóò lè sọ ń lo WAEC ní 1993 tá a kọ́kọ́ ṣe WAEC gan pa ṣùgbọ́n nísìn 1100 yìí 2100 yìí kò ṣe bẹ́ẹ̀ fọ́ kúrò ẹ̀fọ́ lásán lébi pẹ́ nìkan san lówó ìdánwò owó iléèwé tí mo san gbẹ̀yìn nígbà náà is 45 naira 40 naira lówó sùkúù 5 naira lówó PTA ìyẹn ní secondary school days mi 45 naira wá dà less than 50 naira ni o torí mo ti fojú kan 50 naira gan nísìn ó ti ní iye oṣù. alright pápápá ẹjá gbọ́rọ̀ federal government. The federal government on Tuesday announced plans to abolish the long-standing policy separating junior secondary schools from senior secondary school after revealing that more than 20 million pupils are dropping out before reaching senior secondary education. ebi ni ngbà àwọn òrò ń jẹjẹ ilé ìwé ìjọba owó tí wọ́n ń béèrè lọ́wọ́ àwọn akẹ́kọ̀ọ́ tí ń lọ síbẹ̀ ó náà kú òní kèrèmí yes kò tó ti iléèwé aládàáni o owó tán fi ń ṣe WAEC nísìnyí ṣe é mọ iye tó jẹ́ ni owó tán fi ń ṣe NECO nísìnyí ṣe é mọ iye tó jẹ́ ni owó tán fi ń ṣe JAMB nísìnyí ṣe é mọ iye tó jẹ́ ni gbogbo àwọn nǹkan yìí ló jẹ́ káwọn ọmọ ọmọ drop out ńgbọ́n bá wájú sàṣù tí wọn ò lẹ́nìkan àgbọ́kànlé ẹnìkan àfẹ̀mítẹ̀ tí wọn ò lẹ́nìkan àfẹ̀yìntì gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ tó lè dúró ń bẹ̀ wípé máa kà á lọ ibi tó o bá fẹ́ kà á dé agbára Ọlọ́run ó gbé. Minister of Education Dr. Tunji Alausa said the policy introduced to separate junior and secondary education into distinct administrative structures had
failed to achieve its objective and had instead worsened access to education across the country. ẹ lọ́wọ́ abijókòó ọ̀gá mínísítà àìlọ́pọlọ ní yọ ilé ẹnu ẹ̀ mọ nǹkan tó kàn ẹ̀yin náà kàn sáfẹ́ hàtì tàbí káwọn oníròyìn ó lè gbé yín jáde rádaràda lẹ ń sọ bí aláìsàn tó lómi ẹja korò.